Assalamu alaikum wa rahmatullahi ini ojo ojimo. Alhamdulillah. E ku lo di di ba. MashaAllah. Wa ki juma ti de ko. MashaAllah. Ni ko yen to gbe yin wa se ko. Alhamdulillah rabbil alamin. En to to gbe ni. O na ni ma gbe yan dide. Ege bo se je wi pe magnet o ni gbe ke. Irin la gbe. So iya wa alhaja wa islamiya asake alase ati oludari bislam ni osodi nibi awon ni won gbe mi de ilu eko ni eni ilosan yi lati wa ki won lati wa so wi pe eku orire fun ojo ori toto ile kan si ojo ori tolo ni ko ma sele ni oni gbogbo nkan ni ma lopin olodum mo sele yi ni opin ojo eye ojo dunun fun won ola alqurani karim e ba olu se wari lara yi ma te pe bi te ba opo Ah, ki se pe boya ebun kan lo merit e abi kini kan la ni ti o merit nkan yen a de to lati teri awon eyan ba fun wa awon tin ki wa gan poju wa lo ni gbogbo nkan ninu semi so won feran olohun oba allah won feran nabi muhammad won feran baba mi nu wa si agbaye won wa feran ebun tolohun fi si ara emi kekere ina lara ni won ba on la fin ra nu gba anu ni mo dupe ba de se wa debile ni ta wa ri opo eyan repete ni bi ti kaluku wa ba iya wa asakeyo o tun je ka mo wi pe it is good to be good when you are there let people know that you are around so when they did not see you they will have the spirit of missing you to ba wa nle jaye o mo ko wa nle ni ti daada tori ijo to ba sin le kan le mo pe nikan so nu enikan wa ta ri so elomiun wa so je pe ko jara aye ko jara orun ni ko jara ile ko jara oko ko je ni ti o wa available ko jo eni ti ko wa o to wa on available gbogbo e kan sa papo na mo ni so adupe pe iya yi ni oripa won ba won eyan se won la ni yan re won ninu re olodun de fi won po ngba se won alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin eni kan complain nijo kan fun alfa eleko oni be tin wo ohun yi ohun je fakirun muftakol olosi to si re tun to si osi to ta osi ku ni o ta ohun ohun olowo ohun olaso ohun olobi ohun olore ohun olaya ohun oleyan kode ohun olomo ohun leni to ma ba se ninu se mi why ti gbogbo aye de ye so n bayi afẹ le kokan wa pe wa gbogbo n to loni o o ti so n to ni gangan ni njo to ba so n to ni lo mo yi pe aye tin de ye si eyan to ba wa n to ni kan wa ri pe o fun ra won ni won ma wa won ni kini o ro wa ni kilo won oni won ni wa loni en ti o ba ti ni wa bo ti ri oni baba to yo mo gba iya lai ni baba ni eni ti o ba ni wa boda bo ni iya mewa yo mo gba iya lai ni iya ni en ti o ba ni wa koni je ile niyan en ti o ba ni wa koni laso lara en ti o ba ni wa bi o ba si nle adie re oye kan yo tun fe pa o tun pa adie re pele yin ti o fe pa so eni o ba ti ni iwa iwa lo ba wure iwa lo ba oso iwa lo ba ore tolorun mo mo ma nabi adam gbogbo eni ti ko ba ni wa to wo to nberu pe boyo la won o tan iye won o tan khashiyatu yumulak boya ni nimo o le lomi nberu ni ko je ko se writing pelu n tolorun fun lo n tolorun fun e lasiko yi it is an opportunity it goes and comes
o ma nwa o ma nlo ni so ori nti won pe ni orire nti won pe leye gege bi iya afin bi si ologe se ni kin gba wa ni moran orire to wa lowo re n ballu ni iwo nikan ko lo ni ballu eyo kan oni won set 11 bi won set eyan 11 bi awon 22 ni won mo le ballu eyo kan kaakiri gbogbo iwo ti ballu ba wa lese re iwo le ni to get aye iwo le ni taye nbe lowo re gbiyanju ijo ti wo get aye njo mo wipe je yen laye get enikan sale kaye mo pada get e nigbo get aye on fi ra ko ma ba tan ballu to wa